Ẹ́xódù orí 4 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Mósè sì dáhùn ó sì wí pé, ṣùgbọ́n kíyèsí, wọn kì yóò gbà mí gbọ́, bẹ́ẹ̀ ni wọn kì yóò fetí sí ohùn mi, nítorí tí wọn ó wí pé Olúwa kò farahàn ọ́. Olúwa sì wí fún un pé, kí ni wà lé ọwọ́ rẹ nì? Òun sì wí pé, ọ̀pá ni. Ó sì wí fún un pé, sọ sí ilẹ̀. Òun sì sọ sí ilẹ̀, ó sì di ejò. Mósè sì sá kúrò níwájú rẹ̀. Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ kí o sì mú un ní ìrù. Òun sì na ọwọ́ rẹ̀, ó sì mú un, ó sì di ọ̀pá sí ilé ọwọ́. Kí wọn kí ó lè gbàgbọ́ pé Olúwa Ọlọ́run àwọn bàbá wọn, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù ni ó farahàn ọ́. Olúwa sì tún wí fún un pé, fi ọwọ́ rẹ bo àyà rẹ. Ó sì fi ọwọ́ rẹ̀ bo àyà rẹ̀. Nígbà tí ó sì fà á yọ jáde, sì kíyèsí ọwọ́ rẹ̀ dẹ́tẹ̀, ó fún bí ẹ̀gbọ̀n òwú. Ó sì wí pé, tún fi ọwọ́ rẹ bo àyà rẹ. Ó sì tún fi ọwọ́ rẹ̀ bo àyà rẹ̀. Ó sì fà á yọ jáde bí àyà rẹ̀. Sì kíyèsí, ó sì padà bọ̀ bí ẹran ara rẹ̀. Yóò sì ṣe, bí wọn kò bá gbà ọ́ gbọ́, tí wọn kò sì fetí sí ohun iṣẹ́ àmì ìṣáájú, ǹjẹ́ wọn ó gba ohun iṣẹ́ àmì kẹ́yìn gbọ́? Yóò sì ṣe, bí wọn kò bá sì gba àmì méjèèjì yìí gbọ́ pẹ̀lú, tí wọn kò sì fetí sí ohùn rẹ, ǹjẹ́ kí ìwọ kí ó bu nínú omi odò nì, kí o sì dà sí ìyàngbẹ ilẹ̀. Omi náà tí ìwọ bù nínú odò yóò di ẹ̀jẹ̀ ní ìyàngbẹ ilẹ̀. Mósè sì wí fún Olúwa pé, Olúwa, èmi kì í ṣe ẹni ọ̀rọ̀ sísọ nígbà àtijọ́ wá, tàbí láti ìgbà tí o ti ń bá ìránṣẹ́ rẹ sọ̀rọ̀, ṣùgbọ́n olóhùn wúwo ni mí àti aláhọ́n wúwo. Olúwa sì wí fún un pé, ta ni ó dá ẹnu ènìyàn? Tàbí ta ni ó dá odi, tàbí adití tàbí aríran, tàbí afọ́jú? Èmi Olúwa ha kọ́? Ǹjẹ́ lọ nísinsìnyí, èmi ò sì pẹ̀lú ẹnu rẹ, èmi ò sì kọ́ ọ lé èyí tí ìwọ ò wí. Òun sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, rán ẹni tí ìwọ ò rán. Inú Olúwa sì ru sí Mósè, ó sì wí pé, Árónì arákùnrin rẹ ọmọ Léfì kò há wá. Èmi mọ̀ pé ó lè sọ̀rọ̀ jọjọ, àti pẹ̀lú kíyèsí, ó sì ń bọ̀ wá ìpàdé rẹ. Nígbà tí ó bá sì rí ọ, òun ò yọ̀ nínú ọkàn rẹ̀. Ìwọ ò sì sọ̀rọ̀ fún un, ìwọ ò sì fi ọ̀rọ̀ sí ilé ẹnu. Èmi ò sì pẹ̀lú ẹnu rẹ̀, àti pẹ̀lú ẹnu rẹ. Èmi ò sì kọ́ yín ní èyí tí ẹ̀yin ò ṣe. Òun ni yóò sì máa ṣe ògbìfọ̀ rẹ fún àwọn ènìyàn. Yóò sì ṣe, òun ò máa jẹ ẹnu fún ọ, ìwọ ò sì máa jẹ́ bí Ọlọ́run fún un. Ìwọ ò sì mú ọ̀pá yìí lé ọwọ́ rẹ, èyí tí ìwọ ò máa fi ṣe iṣẹ́ àmì. Mósè sì lọ, ó sì padà tọ̀ Jétrò àna rẹ̀. Ó sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí n lọ kí èmi sì padà tọ̀ àwọn arákùnrin mi tí ó wà ní Íjíbítì, kí èmi kí ó sì wo bí wọ́n wà lé ààyè síbẹ̀. Jétrò sì wí fún Mósè pé, máa lọ lé àlàáfíà. Olúwa sì wí fún Mósè ní Mídíánì pé, lọ padà sí Íjíbítì, nítorí gbogbo ènìyàn tí ń wá ẹ̀mí rẹ̀ ti kú tán. Mósè sì mú aya rẹ̀ àti àwọn ọmọ ọkùnrin rẹ̀, ó sì gbé wọn gun kẹ́tẹ́kẹ́tẹ́ kan, ó sì padà sí ilẹ̀ Íjíbítì. Mósè sì mú ọ̀pá Ọlọ́run náà lé ọwọ́ rẹ̀. Olúwa sì wí fún Mósè pé, nígbà tí ìwọ bá dé Íjíbítì, kíyèsí, kí ìwọ kí ó ṣe gbogbo iṣẹ́ ìyanu tí mo fi lé ọ lọ́wọ́ níwájú Fáráò, ṣùgbọ́n èmi ò mú àyà rẹ̀ le, tí kì yóò fi jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ. Ìwọ ó sì wí fún Fáráò pé, báyìí ni Olúwa wí, ọmọ mi ní Ísírẹ́lì àkọ́bí mi. Èmi sì ti wí fún ọ pé, jẹ́ kí ọmọ mi kí ó lọ, kí ó lè máa sìn mí. Ìwọ sì ti kọ̀ láti jẹ́ kí ó lọ. Kíyèsí, èmi ò pa ọmọ rẹ, àní àkọ́bí rẹ. Ó sì ṣe lé ọ̀nà nínú ilé èrò ni Olúwa pàdé rẹ̀, ó sì ń wá ọ̀nà láti pa. Nígbà náà ni Sípórà mú òkúta mímú, ó sì kọ ọmọ rẹ̀ ní ìlà abẹ́, ó sì sọ ọ́ sí ẹsẹ̀ Mósè, ó sì wí pé, ọkọ ẹlẹ́jẹ̀ ni ìwọ fún mi nítòótọ́. Bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Nígbà náà ni Sípórà wí pé, ọkọ ẹlẹ́jẹ̀ ni ìwọ nítorí ìkọlà náà. Olúwa sì wí fún Árónì pé, lọ sí ijù lọ ìpàdé Mósè. Òun sì lọ, ó sì pàdé rẹ̀ ní òkè Ọlọ́run, ó sì fi ẹnu kò ó lé ẹnu. Mósè sì sọ gbogbo ọ̀rọ̀ Olúwa tí ó rán fún Árónì àti gbogbo àṣẹ iṣẹ́ àmì tí ó fi fún un. Mósè àti Árónì sì lọ, wọ́n sì kó gbogbo àgbà àwọn ọmọ Ísírẹ́lì jọ. Árónì sì sọ gbogbo ọ̀rọ̀ tí Olúwa ti sọ fún Mósè, ó sì ṣe iṣẹ́ àmì náà ní ojú àwọn ènìyàn náà. Àwọn ènìyàn náà sì gbàgbọ́,
nígbà tí wọ́n sì gbọ́ pé Olúwa ti bẹ àwọn ọmọ Ísírẹ́lì wò àti pé ó sì ti rí ìpọ́njú wọn, nígbà náà ni wọ́n tẹ orí wọn ba, wọ́n sì sìn ín.